ọmọ balógun dà ọmọ balógun rèé òwe ọmọ balógun dà ọmọ balógun rèé o bá yẹ rí o ẹ̀rọ ọmọ balógun ẹ̀rù bá yẹ rí o ẹ̀rọ ọmọ balógun ọmọ balógun dà ọmọ balógun rèé òwe ọmọ balógun dà ọmọ balógun rèé o bá yẹ rí o ẹ̀rọ ọmọ balógun ẹ̀rù bá yẹ rí o ẹ̀rọ ọmọ balógun olùbẹ̀rẹ̀kúnlẹ̀ ẹ̀rù la fi ń dábàrà wa. irú abógundé sírù mi ọmọ ọjọ́ wa ni ọmọ ọjọ́ ni ijó la bá káàdé ìtaka náà bímọ abógun mo dára abógundé ẹ̀wẹ̀ abógundé náà abógundé tó jẹ́ pé àwọn oògùn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ àwọn ẹ̀sẹ̀ wẹ́wí oògùn náà mọ̀ ṣe fún òun náà wà ń ta bíọ́bíọ́ ó ń ta bíọ́bíọ́ bí dàdàbìrì bá lugi àfẹ́kù ni bẹ́ẹ̀ ni ẹ gbà mí irú abógundé náà òun náà wà ń là fẹ́ẹ́ rí inú o ó wà ń là àwọn àfẹ́ẹ́rí pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ó ṣe bẹ́ẹ̀ mi ò ní rún abógundé kásẹ̀ rẹ lẹ̀ mórí ọ kásẹ̀ rẹ lẹ̀ abógundé ìwọ. balógun ìwọ ò lérí ògùn sí mi èmi mà ní kíni abógundé kò bá ti jẹ́wọ́. ìwọ ẹ̀wẹ̀wẹ̀ ìjó náà bí ọ̀nà ìjó lágbàkà náà taka náà wà ń bímọ ìwọ náà wà ń ta bíọ́bíọ́. balógun níwọ mo mọ̀ ṣáájú rẹ délé ayé yìí. àìgbà mi o ìwọ náà mọ̀ ń pàtàkì ìwọ náà pàtàkì tá ń fọ́ tán. bàbá rẹ gan-an kò gbọ́dọ̀ bá dẹ́rù ẹ̀wò. ikọ̀ yá sọ ọ́ ọmọ àgbàdo ìyẹn bí lọ́dọ̀ ọmọ adìlẹ̀ ló pọ̀ ọmọ ẹrú fìsàfìsàn ọmọ àtijọ́ akọ́bìnrin dàgbà pọ̀ ọmọ akọ́kùnrin yọ̀yọ̀ dàgbà balẹ̀ ìjàjàwé ló múlẹ̀ bàbá tèmi wù mí ogoojúmọ́ ló múlẹ̀ wọ́n tún mi lọ. ẹ ṣe tó ń bẹ̀ inú rẹ̀ sì ń bí. balógun kankan tẹ̀wé iná warawara ní tèèsì ilé ọgbà ọ̀nà ọ̀gbà ló ṣe wí àrà àgbà àgbà tálákà bá dání tó ìwòsàn òkè ń gbà. balógun ó yá máa dóòyì. ó ní máa dóòyì. èmi abógundé ìwọ máa dóòyì. abógundé mi máa dóòyì. abógundé ìwọ abógundé. abógundé ìwọ màmú kékeré mọ̀ nù. èmi ni. abógundé ìwọ náà mọ̀ tàbí ọbíọ́ níwájú èmi. èmi ẹkùn. èmi ẹkùn dagidi bẹ̀rẹ̀ níjà. ẹyẹ bíbí apá mi ọ̀tún igbó bí pani jẹ ẹyẹ bíbí apá mi òsì igbó bí fini jẹ ẹyẹ pàfipàfi tó ti inú ọ̀gọ́fọ̀ wáyé gbàtà lé níjẹ pẹ́rẹ́ tẹ́gbẹ́ yeye alọ́yé ti pèrègùn ọ̀tá ikú ọ̀tá irun. bẹ́ẹ̀ni ìdọ́kọ̀ onítẹ̀mí mi ó tún mi àbẹ̀ lódìfá fún olóde mi àbọ̀ òsì mi àṣẹ lódìfá fún olóde mi àṣẹ àtọ̀tọ̀ àtòsí wọn irun bu àìmọ̀dá. èmi mà ní. èmi ò lọ́fọ̀ tí màá bọ̀ pa ni. ìbọn ilẹ̀ ìlọ́fọ̀ kankan tí màá bọ̀ pa. irú rẹ nírú balógun ikú rẹ àtọ́tọ́ kú rẹ lọ́lọ́run. jíjí tí mo jí mo bá gbẹ̀rí ibi tá ti fẹ́ ilẹ̀ yín gẹ́gẹ́. ìjí tí mo jí mo bá gbẹ̀rí ibi tá ti fi àwọn ọmọ gbàgbọ́. ìjí tí mo jí mo bá gba lámùlẹ́gbẹ̀ ògiri níbi tá ti sùn mí ajé. ìjí tí mo jí mo bá kúkọ kàgàrà tó korí ọ̀pẹ tó lọ rè tẹ́lẹ̀ tí kígbe ikú ọkàn mi ikú òní ìyọ ọkàn mi. abógundé ìwọ náà mọ̀ gbìyànjú wọn lọ. ìwọ náà mọ̀ tàbí ọbí abógundé ìwọ náà. ìwọ náà. ìjọ tó jẹ ọ̀rọ̀ àtọjú bá fojú kojú ọjọ́ náà lẹ́wọ̀ ojú bàjẹ́ bẹ́ẹ̀ ni abógundé ilẹ̀. abógundé náà ọ̀bọ mú gẹ́gẹ́ ipa ọ́ iye tó pasàrè rẹ̀ èmi ó dùn ó fún àwọn ọdún sí ọ ni. takẹ́ nírú ẹ̀ balógun. ìwọ kẹ tá a ṣe fún ọ ibo ti kó ibo ti rí èmi ẹ̀kọ́ tagiri gbẹrẹ níjà. ìrìlẹ̀ láti lé ọmọ bá pọ̀fọ̀ balógun níwọ̀ ìmú ọ báyìí díẹ̀ ni mo ti pa nínú aráàlú mo pa díẹ̀ nínú aráàlú ni sórí ìwọ níbi sí àṣekágbá nínú orí rẹ. èmi tí mo ti dá máa kú tí kò gbọdọ̀ pa èmi lọ márùn tánú ọgbọdọ̀ gbèdé èmi ẹkùn tagiri gbẹrẹ níjà. èmi tó yẹ pé ogun bá mi ń gbọ́ mọ́dọ́lúgbó ogun bá mi lọ́dọ̀ mọ́dọ́lú ọ̀dọ̀ ogun bá mi pàlàpàlà mọ́dọ́lú oṣooṣun èmi ọmọ arógun mọ́sà ọmọ arógun mọ́tìdí ọmọ ajagun mọ́ fi tìbà ṣe èmi mọ̀ ní. táǹkọ̀ èmi mọ̀ ní. táǹkọ̀ èmi mọ̀ ní. ogun náà jà lẹ́yìn bá rẹ balógun gangan a ní ò lè bá dán mi. balógun dẹ́rù ẹ̀ lọ́jọ́ kìíní àná mo fẹ́ fi kìkì. mo ṣe balabala. èmi ẹkùn káká tẹwéléwé ara tẹ̀sí sàgọ́ olúkọ̀ọ́sọ ọ̀yá ọ̀kàtà yẹ́rìyẹ́rì sẹ́kìrì ọ̀la tìrì kàkà wọ́n gbìdá eégún láti yọ ọ̀la lẹ́nu ọ̀sàdì bọ́lọ́gbò lẹ́rù ṣèdájọ́ fún wèrè yìí. o ti mọ orúkọ tí kú jẹ́ o ti mọ orúkọ tárùn jẹ́ ikú èmi àfọlá ó dòdì. balógun ó mọ mú kíní kékeré. ẹ mà ṣe fún wọn náà ìwọ náà mọ̀ ń tàbí ọbíọ́ irú wọ.
wẹ́wẹ́ ọ̀lẹ́mi ẹ̀mí rí ogun. Balógun n ó jẹ́ kó o mọ̀ mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni mo ń mú díẹ̀ mo mú fún ọ ni ìmọ̀ pé o lágídí Balógun. mo ń gbọ́ mo fẹ́ wo ọwọ́ rẹ mo fẹ́ wo tó fẹ́ pa lára. ọmọ Balógun dà ọmọ Balógun rèé o ọmọ Balógun dà ọmọ Balógun rèé o bá yẹ rí o ẹ̀rọ ọmọ Balógun.